Òríkì ìbejì èjìrẹ́ ará ìsokùn ẹdújọbí ọmọ ẹdun tí ń ṣeré orí iyì. Ọ̀bẹ kẹsẹ́ bẹ́ kàsà ó fẹsẹ̀ méjèèjì bẹ́ sílé alákìsà ó sa alákìsà dónígbà aṣọ. Gbajúmọ̀ ọmọ tí í gbàkúnlẹ̀ ìyá tí í gbàdọ̀bálẹ̀ lọ́wọ́ bàbá tó bí lọ́mọ. Wẹ́nẹ́wẹ́nẹ́ lójú orogún èjìwọ̀rọ̀ lójú ìyá ẹ̀. Ta ni ó bí ìbejì kó nawọ́? Èjìrẹ́ ọ̀kín, èjìrẹ́ tí mo bí tí mo jó, èjìrẹ́ tí mo bí tí mo yọ̀, èjìrẹ́ ará ìsokùn ọmọ ẹdun tí ń ṣeré orí igi. Èjìrẹ́ wo ilé olówó kò lọ, èjìrẹ́ wo ilé ọlọ́lá kò lọ, ilé alákìsà ló lọ. Èjìrẹ́ sọ alákìsà di aláṣọ, ó sòtòṣì di olówó. Bí Táyélolú tí ń ṣe ń lọ níwájú, bẹ́ẹ̀ ni Akẹ́yìndé gbẹ̀gbọ́n ń tọ̀ ọ́ lẹ́yìn. Táyélolú tí ń ṣe Táíwò lọ́mọdé, Kẹ́hìndé làgbà tí ń ṣẹ̀gbọ́n. Táyé ni a rán níṣẹ́ pé kí o lọ tọ́ ayé wò wá, bí ayé dára bí kò dára. Ó tọ́ ayé wò tán, ayé dùn bí oyin. Táíwò, Táyélolú àti Kẹ́hìndé mo kí yín. Èjìwọ̀rọ̀ ní ojú ìyá ẹ̀, èjìwọ̀rọ̀ ní ojú ìyá wọn. Ó dé ilé ọba tẹ̀ríntẹ̀ní, ẹjẹ́ ń rí jẹ ẹjẹ́ ń rí mu. Ó kí gbogbo ẹ̀yin ìbejì pátápátá, ó kí àwọn ìbejì nù. Àwọn ìbejì ní sọmọ tó jẹ́ pé Elédùà taari wọn sílé ayé láàkó kan náà, nígbà kan náà, nínú ìyá kan náà, látọ̀dọ̀ bàbá kan náà. Àwọn ìbejì míì wọ́n lè jọra bí ìmúmi, àwọn míì wọ́n tiẹ̀ lè mọ́ jọra wọn pàápàá. Ìbejì wọ́n lè jẹ́ ọkùnrin àtobìnrin, wọ́n sì lè jọ jẹ́ ọkùnrin àtọkùnrin àti obìnrin àtobìnrin. Ọmọ táwọn èèyàn máa ń fi tọrọ làwọn ìbejì. Ìwọ tó o bá fẹ́ bí ìbejì, máa múra, máa gbàdúrà kí Elédùà kí ó fi ìbejì ọmọ làǹtìlanti kò fi ta ọ lọ́rẹ. Ẹlẹ́mbẹ̀ wọn, òkì ìbejì lẹ́gbọ̀n wọn.